Yeah, well, Leo. I didn't write my exams. Kilo kini die pataki ti o je ki o se ise mi. I lost my fancy on the day of the paper. Mi o gba na go. Ede ti wa yi na ti anso na ni keje ka jo so. Tun oro e so kin gbo. Ojo ti amako paper yen. That's oko mi. Oko mi ti mu fe fe, that's oko mi afeso na. So o shall I see. Eya. Olorun foriji. Amen. Yeah. So but in nkan ti mo ri ninu iwe ti o wa lowo mi ni pe awon meji dilogoji to ye ki won se idanwo yi ni won se bi o se wa so pe iwo o se idanwo yi ni ko fe ye mi o. No sir, even gbogbo awon to wa ni classroom mi won mo wi pe mi o ko paper. I didn't do the exam. Ani pe ede fitin wirin ati ni ke ma dinku e je a ma gbasa waga. Si o ma wa si yara akeko ni role. Beni sir. Oda ti o ba je pe o ba ma wa si yara kawe ni role ja pade. Thank you sir. O se. Se yan wa le bimo lai loyun ki enikeni ti o ba je ninu yin tete jewo. Ko ma wa di pe enu a wa ri dere toju ba koju a n ge yin lowo e n bo ka a n ti yin sona eni igbo le fe wo eni ti aje oro yi ba simo lori ninu yin yo fi oju wi na ofin ile eko yi nje a ri eni ke ninu yin ti o fe jewo. Odigba. O dabi pe oju mi nwo bakan. Arakunrin. Ba mi wo iwe yi. Mo ti ri. Eleyi na nko. Mi ko lele oruko mi wa lori ele nje to ba wonu iwe mejeji nje sowo ko iwe mejeji nje ko jora won o jora ni yi to tumo si wi pe iwo lo se ise mejeji ben ilode to wa jewo fun mi lati gba ti mo tin soro lori e odugbon eru n ba mi Rumba mi mi mo nkan ti o le ti die yo ki da sejo emi na ajalu ti o deba won ni mo se ba se idonwe tori mi fe ko tun ni adanu ona meji nje eni ti o ba sise nje o mo aro yi ni mo fe so fun amo ko duro gbogbo se lo wo koja le pe mi gbaran mi ti e ti wa de leru bawo se to koni jabinu beyin o se mo ko je ki e mo wa wu gba fi o wa ara re fa iwe hun ya please ojo bo ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún ẹ lórí ọ̀rọ̀ yìí òun ni pé kó fàyà
tabi ki ya gbe lo soke inu ko gba bede won abi ko lo gbe le rau rau. Ooh.